Miss Pasqua goes to church to carry raye. The one in Nigeria, no one wa. Te bango, Yuriye. Omo yin lo ni ki yin dada. Omo won Olorun da. Omo ri badan me si rogo. Music director Yuriye. Ese. Aju toju Yuriye. Oni ale kan ayo yin ale kan Pastor Daniel. Ale kan ayo ni ale kan. Oni pe ayoyi ayoyi ale kan se mo.